Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ ti ń gbọ́ mi. Orúkọ mi ni Ọláwálé ọmọ Ọládìméjì. Èmi lọmọ wọn nígboro ọdún ọmọ Ajíbọ́rọ̀ lé ọmọ Ajífọwọ́ lárọ̀ra àlé ìbá ọ̀tá ọmọ adógbẹ̀ngbẹ̀ wájú ogun. Èmi lọmọ akọ̀mọ́gbọ́tèkè ọmọ adógbẹ̀ngbẹ̀ dé òdòdó èmi lọmọ àràbàlú tí bẹgbẹ́ lẹ́rù mi láti tẹ̀rí ìkínlẹ̀lẹ̀. Ọmọ aróná ni mí ọmọ aróra àmọ́ alóyin lóko. Eléyìí ni ìtàn ògbójọ́ nínú gbórúmọlẹ̀ tá gbà lọ. Dí Òfágúnwà ó ní olùkọ́ ìwé náà. Eléyìí ni a fi máa bẹ̀rẹ̀ apá kẹta nínú ìtàn náà. Ẹ máa bá mi ká lọ. Ìgbà ẹ̀kejì àkàrà ògùn nínú igbó irúnmọlẹ̀. Nígbà tí ó di ọdún kan gbáko tí mo ti padà ti ìgbẹ́ ẹ̀kíní tí mo lọ dé ni mo tún he ìbọn mi ní òru ọjọ́ kan báyìí tí mo gbé àpò ọdẹ mi tí mo tún fi orí lé ọ̀nà igbó irúnmọlẹ̀. Mo ń fẹ́ lọ ṣe ọdẹ. Nígbà tí mo dìde kúrò ní ilé, mo tilẹ̀ ṣe bí ilẹ̀ ń fẹ́ mọ́ ni, àṣé ọ̀gànjọ́ òru ni mo dìde. Òṣùpá àrànmọ́jú ló jẹ́ kí ó dàbí ẹni wípé ilẹ̀ ń mọ́. Nígbà tí ó sì máa fi di pé ń rí ìlà ọwọ́, wákàtí méjì péré ló kù kí n dé ibi tí mò ń lọ. Ọ̀tọ̀ ni ọ̀nà ibi tí mo gbà wọ igbó irúnmọlẹ̀ ní lílọ mi ti eléyìí. N kò fẹ́ gba ibi tí ìṣáájú mọ́ kí ó má bàa dàbí ẹni pé èmi ni mò ń fi ọwọ́ mi fa ọ̀ràn tí mò ń bá nǹkan kí nǹkan pàdé tí mò ń gbé jẹ̀bẹ̀tẹ̀ lé ara mi lọ́wọ́. Mo dé ọ̀hún ní déédéé ìdákọ̀mu wéré, mo sì ti yára dá iná. Mo sun iṣu ewùrà jẹ. Nígbà tí mo jẹun tán, mo ki ìkòkò mi bọ ẹnu, mo sáná sí i. Mo bẹ̀rẹ̀ sí gbádùn ara mi sì yá gágá. Nígbà tí ó pẹ́ díẹ̀, mo pa iná ìkòkò mi, mo sì fi ìkòkò náà sínú àpò. Nígbà tí mo sì gbé ojú wo agbègbè ibi tí mo wà, mo rí igi obì méjì. Ọ̀kan kò ní èso, ṣùgbọ́n èkejì ní. Mo sì ká èso rẹ̀ náà. Ó jẹ́ pádi mẹ́ta. Nígbà tí mo là wọ́n, gbogbo ọmọ obì tí mo bá jẹ́ 10. Mo mú ọ̀kan tí ó tóbi jù nínú wọn, mo bó, mo sì pa á. Ó ní awẹ́ 4. Nígbà tí ó sì ti jẹ́ pé irú obì bẹ́ẹ̀ dára fún pípa bọ ìbọn, mo gbé ìbọn mi tí mo fi obì yìí bọ́ ọ́. Ṣùgbọ́n nígbà tí mo da obì náà kò fọ́ rere. Ṣé bí yóò bá fọ́ rere, ó yẹ kí awẹ́ 2 da ojú dé, kí 2 sí ojú sí. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ fún un. Ìgbà mìíràn 3 á da ojú dé, 1 á sí ojú sí. Ìgbà mìíràn ẹ̀wẹ̀ 4 á da ojú dé. Ọ̀ràn obì náà kò tilẹ̀ yé mi. Nígbà tí mo sì dà á fún ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí kò fọ́ rere, mo ti ka ara mi sí ojú 2 sí òkè. Mo da ojú 2 dé. Mo wí pé ọwọ́ ara ẹni ni a fi tún ọ̀ràn ara ẹni ṣe o jàre. Bí ìwọ obì yìí kò bá fọ́ rere, n ó fọ́ rere fún ọ. Lẹ́yìn tí mo ṣe bẹ́ẹ̀ tán, mo gbé ìbọn mi, ó dìbò ẹran. Dídìde tí mo dìde, ẹsẹ̀ òsì ni mo fi kọ. Ìgbàkígbà tí mo bá ti fi ẹsẹ̀ náà kọ sí nǹkan náà kò ní dára. Eléyìí bà mí lẹ́rù díẹ̀. Ibi tí mo sì ti dúró tí mo bẹ̀rẹ̀ sí ronú nípa ẹsẹ̀ burúkú tí mo fi kọ yìí ni ẹyẹ òwìwí kan fò kọjá tí ó sì fi ìyẹ́ gbá mi lójú. Bẹ́ẹ̀ ni àmì burúkú pátápátá gbáà ni. Mo dúró tó ìṣẹ́jú 10 lójú kan tí mò ń ronú àpẹẹrẹ búburú wọ̀nyí. Ní ìkẹyìn sá, mo gbé ikú tà. Mo ní ọ̀wù. Ṣé ènìyàn kì í kú lẹ́ẹ̀mejì? Bí ikú bá pa mí, màá máa lọ. Mo tẹ orí mọ́ inú igbó yìí, mò ń wá ẹran kiri. Nígbà tí ó pẹ́, mo rí ẹranko àgbọ̀nrín ni. Ibi ìdí ni àgbọ̀nrín náà kọ sí mi. Mo sì dúró bí ẹni pé kí ó kọ orí sí mi, ṣùgbọ́n kò ṣe bẹ́ẹ̀. Níkẹyìn, mo yin ìbọn lù ú. Ìbọn mi sì bá a ní ìdí, ṣùgbọ́n kò pa á. Ó kiri mọ́ ilẹ̀, ó ń sá wọ́nkú lọ. Èmi náà sì mú àti àdá àti ìbọn mi, mo sá tẹ̀lé. Mo sá títí n kò bá a. Nígbà tí ó sì pẹ́ díẹ̀, mo rí i, ó sá wọ ihò inú àpáta ńlá kan. Báyìí, èmi náà sì wọ ibẹ̀ tí. Inú àpáta náà tóbi, ó sì ṣókùnkùn dúdú. Láti ìgbà tí mo sì ti wọ inú rẹ̀,
ni n kò sì ti rí ẹranko náà dáadáa mọ́. Ìró ẹsẹ̀ rẹ̀ ni mò ń tẹ̀lé. Nígbà tí mo tilẹ̀ dé ibì kan, n kò rí ẹranko náà mọ́ rárá, bẹ́ẹ̀ n kò sì gbọ́ ìró ẹsẹ̀ rẹ̀. Ó yà mí lẹ́nu bí ó ti ṣe rìn ní àárín náà, mo sì bẹ̀rẹ̀ sí wá kiri. Níbi tí mo ti ń ṣe èyí ni mo dédé rí tí ẹnìkan dì mí ní ọwọ́ ọ̀tún mú, tí ó sì lọ̀ mí ní apá sẹ́yìn, tí ó gbá mi ní etí. Ọwọ́ ẹni náà mú háíháí. Bí mo sì ti ń gbìyànjú àti gba ara mi lọ́wọ́ rẹ̀, ó fi ọwọ́ òsì dì mí ní ọrùn mú. Ó fún un daindain, ó sì ń tì mí lọ gẹ̀ẹ́gẹ̀ẹ́. Ó ń gbá mi létí bí ó ti ń lọ. Nígbà tí ó pẹ́ tí ìyà wọ̀nyí dùn mí, mo bẹ̀rẹ̀ sí ké wípé, jọ̀wọ́ fi mí sílẹ̀, n kò ní pa àgbọ̀nrín rẹ mọ́. Jọ̀wọ́ fi mí sílẹ̀, n kò ní pa àgbọ̀nrín rẹ mọ́. Ṣùgbọ́n kò dá mi lóhùn. Ó sà ń tì mí lọ, ó sì ń fi ìyà jẹ mí bí ó ti ń lọ. Ìgbà mìíràn á já mi léèkánná, ìgbà mìíràn á kàn mí ní ìkó. Kò sí ohun tí kò fi ojú mi rí, bẹ́ẹ̀ ni n kò tilẹ̀ kúkú rí i, nítorí inú òkùnkùn biribiri ni à ń lọ. Nígbà tí ó pẹ́ díẹ̀, a já sí gbangba. Ìgbà yìí mo tó wá rí ọkùnrin náà. Kò ga púpọ̀, ó sì ní ike ńlá kan lẹ́yìn. Ìpẹ́ ni ó bò ní ara rẹ̀ dàbí ara ẹja. Ó ní apá méjì, ẹsẹ̀ méjì àti ojú méjì bíi ti ènìyàn, ṣùgbọ́n ó ní ìrù kékeré kan ní ìdí. Ojú rẹ̀ sì tóbi púpọ̀, ọ̀kọ̀ọ̀kan tó ti ẹni mẹ́fà. Ó pupa bíi ẹ̀yìn iná. Nígbà tí a já sí gbangba tán, ó sọ fún mi pé kí n bẹ̀rẹ̀ kí n sì fi ọwọ́ mi ti orúnkún. Mo sì ṣe bẹ́ẹ̀. Ìgbà tí ó mọ̀ pé mo ṣe bẹ́ẹ̀ tán, ó bọ́ lé mi lẹ́yìn, ó sì ta mí nípàá. Ó ní kí n máa gbé òun káàkiri bí ẹṣin. Bí mo fẹ́, bí mo kọ̀, ni mo bẹ̀rẹ̀ sí í ṣe eléyìí pẹ̀lú. Mo fẹ́ kí ẹ mọ̀ pé ó ti gba ìbọn mi pàápàá lọ́wọ́ mi kí a tó ti inú ihò jáde. Ìgbà tí ó sì fi wà lórí mi tí ó ń gùn mí káàkiri wọ̀nyí, ọwọ́ rẹ̀ ni ìbọn mi wà. Inú pápá ni ibi gbangba tí a já sí yìí. Ibẹ̀ sì ni ìyà ti jẹ mí jù. Kí ó tó di pé ó gùn mí lẹ́yìn ni ó ti ṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ pàṣán tí ó kó wọn lọ́wọ́. Ìgbà tí ó sì ti ta mí nípàá, tí ó fi ibi tí wọ́n máa bá lọ hàn mí tí mo sì ń lọ, ni ó ti bẹ̀rẹ̀ ìrẹ́rìn tí ó sì ń da itọ́ ẹnu rẹ̀ lé mi lórí. Ìgbà tí ó bá rẹ̀ mí díẹ̀, tí mo bá gbé ẹ̀yìn sí òkè díẹ̀, yóò kó pàṣán bò mí. Èmi á sì tún ki iré mọ́lẹ̀, èmi á máa sá lọ. Ìgbà mìíràn á sọ fún mi pé kí n máa yan bí ẹṣin. Ìgbà tí mo bá sì ń ké tí omi kò bá ti ẹṣin mu, á gbá mi ní etí léraléra. Ìgbà mìíràn á ní kí n máa sọ ohùn sókè bí ẹṣin. Ọ̀ràn dandan sì ni pé kí n ṣe bẹ́ẹ̀. Bí n kò bá ṣe bẹ́ẹ̀, á kó pati ẹbù mí. Ibi tí mo ti ń gbé káàkiri yìí ni a ti dé ibì kan tí ihò ńlá kan wà. Ibẹ̀ ni ó sì ti sọ̀kalẹ̀ lẹ́yìn mi, tí ó mú okùn ńlá kan tí ó fi dè mí ní apá méjèèjì sẹ́yìn. Nígbà tí ó sì ṣe bẹ́ẹ̀ tán, ó wọ inú ihò náà lọ. Ó mú ẹ̀wọ̀n ńlá kan jáde, ó sì kì í bọ̀ mí lọ́rùn. Kò fún mọ́ mi lọ́rùn púpọ̀, ṣùgbọ́n ó dẹ̀ tó ibi tí mo lè rí àyè máa mí dáradára. Lẹ́yìn eléyìí ni ó so ẹ̀wọ̀n náà mọ́ igi ńlá kan, ó sì tún padà wọ inú ihò náà lọ. Àṣé ilé ọkùnrin náà ni èyí ni. Ó tó déédéé aago 2 kí a tó dé ilé rẹ̀ yìí. Nígbà tí mo sì rí pé ó wọ ilé tán, mo bẹ̀rẹ̀ mú ẹkún. Mo ń rọra sun ẹkún náà nítorí bí mo bá ké púpọ̀, ó lè bọ́ sí òde kí ó tún fìyà jẹ mí sí i. Nígbà tí ó tó agogo 4:30, ọkùnrin náà jáde láti inú ihò, ó sì wá sí ọ̀dọ̀ mi. Ó fi ọwọ́ tẹ̀ mí ní ikùn láti wò bóyá ebi ń pa mí. Lẹ́yìn tí ó sì rí i pé ikùn mi kò ju pẹlẹbẹ lọ, ó tún padà wọ inú ihò lọ. Ó mú iṣu tútù tí kò sè, ó là á sí wẹ́wẹ́, ó gbé sí ilẹ̀ níwájú mi. Ó wí pé kí n kúnlẹ̀ kí n máa fi ẹnu mú un jẹ. Mo jẹ díẹ̀, iṣu náà kò sì lọ ní ọ̀fun mi. Mo bá fi ìyókù sílẹ̀ ní tèmi. Lẹ́yìn èyí ni ó tú ẹ̀wọ̀n kúrò ní ọrùn mi, ó sì ti tú okùn kúrò ní apá mi.
ó sì tún gùn mí tí mo tún bẹ̀rẹ̀ sí gbé káàkiri nínú igbó yìí. Ó tó aago méje alẹ́ kí n tó padà sí ilé rẹ̀. Nígbà tí a sì dé, òun pàápàá jẹ lára iṣu tí mo jẹ kù lẹ́ẹ̀kan, èmi náà sì jẹ ìyókù. Lẹ́yìn èyí ni ó tún dè mí bí tí máa ń ṣe, ó so mí mọ́ igi, ó wọ inú ihò náà lọ, ó sùn. Pánìrí jù báyìí lọ fún tèmi. Ẹ tún máa bá mi pàdé láìpẹ́. Ẹ bá mi pín fọ́nrán náà ká, ẹ bá mi fẹ́ràn rẹ̀. Tí ẹ bá sì ní ìbéèrè, ẹ tẹ̀ sí abala àríwísí. Ẹ ṣé púpọ̀.